Ẹnìkan bi mí léèrè, ó ní Àkànó kí ló fà á tó já sí pé àwọn ọmọ òde òní, àwa ọmọ òde òní kí ló dé òní torí ọmọ òde òní ni èmi náà. Pé tí a lè sọ Yorùbá tó já gerege àti wípé báwo ni èmi ṣe ṣe tí èmi fi gbọ́ ìwọ̀nba Yorùbá tí à ń ṣe àmúlùmálà rẹ̀ yìí tí mo fi lè sọ díẹ̀díẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, ilé ni àwa ti kó ẹ̀ṣọ́ tiwa ròde. Nínú ilé tiwa, àwa è bára wa sọ Gẹ̀ẹ́sì, Yorùbá la máa ń sọ síra wa. Mọ́mì mi ló kọ́ mi ní ABD, aláwìyé làkà. Mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ka aláwìyé tí Yorùbá ò ní yé ẹ. Tó bá wá ka aláwìyé tí Yorùbá ò bá wá yé ọ, á já sí pé ọ̀rọ̀ rẹ nílò àlàyé. Aláwìyé, ọ̀bẹ bàbá, ó bá ọ̀bọ ọba, a ó bá bàbá bẹ ọba. Ibẹ̀ la ti ń kọ́ bá a ti ń ṣí ẹnu, bá a ti ń sọ èdè lọ́tùn lósì mọ́ra wọn. Kúnlé àti Tọ́lá lọ sí ilé àwọn Dàpọ̀. Wọ́n bá Dàpọ̀ àti ìyá rẹ̀ lórí ìjà. Aṣọ ni màmá ní kí ó fọ̀, bíbú ló ń bú ìyá rẹ̀. Ìwà Dàpọ̀ yìí kò dùn mọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin fún un. Orin tí wọ́n kọ́ wọn ní ilé ẹ̀kọ́ wípé ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó ṣì ní yóò tọ́mọ náà pa. Ìyá tó jìyà púpọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà púpọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó ṣì ní yóò tọ́mọ náà pa. Ìgbà náà láti tó kọ ẹ wó lẹ̀ fágbà o, àgbà nígbà ni lọ́jọ́ jíjẹ, àgbà nígbà ni lọ́jọ́ mímu, àgbà nígbà ni. Nínú aláwìyé a máa kó oríṣiríṣi ẹ̀kọ́ wà ńbẹ̀ fún wa. Ìdárayá náà tún wà ńbẹ̀ fún wa. Bákan náà láti tún máa ṣe kíni, láti máa fi èdè kún èdè. Sọ fún mi báwo ṣe fẹ́ ká tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ọlá a máa ṣí lọ nílé ẹni. Ẹwà ti pa ẹ̀sán dóhun àbùkù. Olówó ò ní dolóṣù bó dọ̀la. Ṣùgbọ́n ẹwà ní fúnni níyì tí kì í tán títí. Àbí sọ fún mi báwo ṣe fẹ́ ká iṣẹ́ lóògùn ìṣẹ́ múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹra mọ́ṣẹ́ ni. Àbí kàkà kí n bí ẹgbẹgbàá ọ̀bùn, máa kú bí ọ̀kan ṣoṣo ọ̀gá, máa róhun mójúlé, máa róhun mú ṣakọ. Ṣé ọ̀kan ṣoṣo àràbà kì í ṣe ẹgbẹgbàá ọ̀ṣoṣo? Ọmọ tó jáfáfá kan ṣoṣo kì í ṣe ìgbà àrùngún ọmọ. Ó bá ka ọba Aláàfin Ọ̀yọ́, ọba Ládìgbòlú, ọba ńlá tí ń fọba yẹ. Ọfọmọ lórí fọ̀dàkùn, ọ̀rẹ́ jẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run. Olówó ládùúgbò, bàbá Agbádé Gẹṣin. Ẹni apètèpèrò ká sọ ọ̀rẹ́ délẹ̀ tó já sí pé pípele ní ìpele sí. Tá bá ní ká mọ̀ ká aláwìyé kí mọ̀ ṣe láwẹ́láwẹ́ fún yín. Ẹ̀ka àgbẹ̀ ọlọ́kọ́ ńlá ní Ògúnlànà ní abúlé Ọ̀ṣọ́. Àbí wọ́n ló fẹ́ pé o ní so ẹ̀yin ò ka aláwìyé ẹ̀ka ìtàn Ìjàpá ni. Báwo ni Alábàáhùn ti sọ ẹ̀pà mẹ́fà di ẹgbẹ̀fà kọ́dún tó yí.